Papa le tabi mina sofai. Amin. Kumua. Ajar kesayangi Allahu Billah mina syaitan rajim. Allahu Billah mina syaitan rajim. Kasihkanlah Allahu Billah. Allahu Billah. Wafiratil karim. Wafiratil karim. Wasulitanu kadir. Wasulitanu kadir. Mina syaitan rajim. Mina syaitan rajim. Bismillahirrahmanirrahim. Bismillahirrahmanirrahim. Allahulah. Kemudian siapa ini? Kepentingan sudah selesai. Atau mengapa? Maju orang ini no ayuh berkah. Amin. Ini pasti siapa balau lawa? Kalau kepentingan benda, tapi kujar baju, esuni. Kepentingan lawa kami si darah darah ni. Kusi kata kusi, kau orang tu challenge aku itu bersama. Jadi kata kau punu saya, aku orang apanya? Allah. Allah Allah dia. Kalau aku lagi aku buku dia suci kata naya ni, kata masa kau muda. Ya la nuri saya, ya la nuri amawa, ya la nuri apa? Yana nonye tuwani wa. Amen. Tushu tishoware jitepante. Ono mbanika ijobalawo. Amen. Ikuwe tiwangone lati itajobalawo mfulawo mbo. Amen. Wato wano. Amen. Tungu kwebi banijobawa. Kesunio. Ono mweka yenonge. Kesuni kwebe weti ata. Kami perlu melalui yang kokoh. Amin. Karena naik ke jiti kami, orang orang apa yang konsaku le? Orang yang apa? Orang yang mencoba, orang si baru berbuka. Masa aje muara lelaki yang kokoh. Amin. Jemuara lelaki saya. Amin. Jemuara lelaki awam. Amin. Bukan tata cinta wanita yang mencemuara lelaki. Amin. Ada masya Allah. Bismillahirrahmanirrahim. Awak terwajib beri. Bismillahirrahmanirrahim. Allah nabi jalan. Allah nabi jalan. Allah nabi jalan muka. Bismillahirrahmanirrahim. Aqui é o Alan. O aqui é o Alan Salatu.
báwo ṣe gbà lónìí tó máa ń bá ní kẹ́yìn o lè máa jókòó bí àdúrà ọgbà yín dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run amọ́lẹ́rìn tó ń gbogbo ẹ ti gba ojú ó ti fọ́ ojú pọ̀ ẹ sọ iṣẹ́ tẹ́tẹ́nìkan ń ṣe tó lè wá dìde nàìjíríà pé òun ọkùnrin mẹ́rin lélẹ̀ kó ní fún ọmọ ẹbí aṣọ sí ọ̀húnṣẹ́ iṣẹ́ ìròyìn iṣẹ́ tíjà iṣẹ́ ìjọba iṣẹ́ òwò ewu báyọ̀ bá ti wá dàbá ni ibi ọ̀nì àṣà lọ bá náà lọ sáwà yìí tí ṣe ọ̀dọ̀ ọlọ́run ọlọ́run àwọn ọlọ́run apá sáwà sọ́dọ̀ rẹ ọlọ́run mọ́tòkú àdúrà tì wá fún mi ẹ̀gbọ́n kò sẹ́nì kan nínú wọn tí ò ní tí ń dùn lọ́tẹ̀ kò sẹ́nì kan nínú wọn tí ò ní tí ń bà nínú bẹ́ kò sẹ́nì kan nínú wọn tí ò ní tí ń lé kò sẹ́nì kan nínú wọn tí ò ní tí ń fẹ́ kò sẹ́nì kan nínú wọn pé pé n ti ń bẹ lọ́wọ́ rẹ̀ kó o náà máa ṣojú kòkòrò mi àbúgbà ṣe wá wà yín ẹlòmíì náà ń bẹ ajọ́ ń jòkóó àmọ́kàn rè gba dáǹsì lọ́wọ́ ṣòro ẹni tí ń ṣàdúrà tí tó ń dá òtù yọ̀lọ́ ó pé débi kómi fi ń jábọ́ lójú ẹ̀ ọwọ́ á tó parí ẹ̀ pé wọ̀lọ́n tó sì ṣe tí mo béèrè ibi mọ̀ ń lọ lónìí nìyẹn o. Àwọn ọmọdé ilá ẹ̀rọ ìmọ̀ ẹ̀lú náà máa lọ́mú ẹ̀kọ́ fi síkìrì ìmọ̀jìnà náà ẹni tí ó rí ọmọ ntẹ́yẹyẹ. Àwọn ọmọdé ilá ẹ̀rọ ìmọ̀ ẹ̀lú náà máa lọ́mú ẹ̀kọ́ fi síkìrì ìmọ̀jìnà. Òun pẹ̀lú tẹ̀síbá rẹ̀. Òun àti tẹ̀síbá rẹ̀. Ó ti gbọ́ ọba ṣe ọlọ́run ọba débi pé táwọn ẹlẹ́gbẹ̀bí rí lẹ rí ọ. Gbogbo wa la wá ń fún oore lẹ́bi àbẹ́kíwọ́n pẹ̀lú wa. À ń fún oore àbẹ́wọ́n fún wa. À ń fún oore àbẹ́pẹ̀lígà. À ń fún oore àbẹ́ challenges. À ń fún oore àbẹ́ tí ó bà wá lókè jẹ́. Sẹ́yìn ká máa wá ṣèdánwò. Èyí á máa promote kíláàsì pẹ̀lú àìsèdánwò. Condition tó wà nì. Tẹ́mi náà wà nì. Tẹ́mi rẹ ti ń lo òkè ti ń lọ ọ̀lẹ̀ lólórí. Òwe Yorùbá ni mo gbé wá láàárọ̀ ẹ̀. Tó ń bọ̀rọ̀ bá kalẹ̀. Tọ́kọ̀kẹ̀ olùbí tá a gbé sí. Ibi tá a gbé sí là ń wà. Ibi tá a ṣe kí ni tá a gbé sí là ń wà. Ọwọ́ ní ìrọ̀lẹ́ ìṣòro bí ìrọ̀lẹ́ ètò rẹ̀ bí ìrọ̀lẹ́ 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 ìrọ̀lẹ́. Tó o bá ń ṣe àdúrà, ẹ̀mí rẹ̀ gbọ́dọ̀ fọ́kọ́sì ọba tó ní ọ́. Ìṣòro tá a ní nìyẹn o. Ìrọ̀lẹ́ ètò rẹ̀ bí ìrọ̀lẹ́ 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 ìrọ̀lẹ́. Aládùúgbò àpọ̀ onígbìtà àdúrà lọ́wọ́ kò sí ẹ̀sìn kan tí èèyàn ti ń ṣàdúrà kò sínú ilé kan tí ọ̀sán aládùúgbò
ẹlòmíín fún tẹ̀síbá lọ yóò tún gbé gbẹ̀kọ́rùn kó tó ti gbé àmà ló ń tẹ̀síbá ó ti tọ́ bá láyé inú ọ̀gàn rẹ̀. Níjọ́ ṣòro bá dé wá kí ẹni tí ń pè náà ní bẹ lọ́kàn rẹ̀. Ìjọ́ ọ̀dọ̀nà bá dé tọ́jẹ́ pé ẹni tí ń pè náà ní bẹ lọ́kàn rẹ̀. Ìjọ́ òfòrò bá dé tọ́jẹ́ pé ẹni tí ń pè náà ní bẹ lọ́kàn rẹ̀. Ó ti nà jáàmù. A máa ń pa tẹ̀síbá yọkọ ọ fẹsẹ̀ kọ ní ìsìn ẹ̀yìn ayé kí lẹ tó fẹ́ lọ́wọ́ mi. Ẹ ilẹ̀ fẹ́ ẹ̀fáyọ̀ ọ̀gọ́lẹ̀ rí ètí ẹ ní agbélọ bí ìgbẹ́gbẹ́ agbélọ àwọn yẹn ní jẹ́ ètí ẹ sì pé lórí ìlà mẹ́ta àfọ̀rọ̀ yín sí ẹ̀ síbẹ̀síbẹ̀ náà kí ló tún tó wọn fẹsẹ̀ kọ́ ó ti pé ra ètò ẹbí ẹbí ayé yìí nípa ibi tó o bá ń sin ọlọ́wọ́n bá rẹ kì í ṣe pé ẹlòmíì màdúkùrú ní ti lọ gbàdúrà àbá àtẹnpẹ́ńgbò sàbísà ní ìsìn tọ́ tí a bá ń lọ ọbẹ̀ kí ọ lọ gba ìsìnmọ́lẹ̀ àsámì wa kí ọ lọ bí tẹ̀sẹ̀ burú tó yóò sì dé yóò sì sá àlẹ́mi tó fi ń sá ẹ̀mí wẹ̀rù ìwọ̀nba tó ń pè é fọ́lọ́hún ọlọ́run gbọ́ sí ń gbà ẹlòmíì sá bá bá tó wá sí àwọn àrùbẹ́ fún kò dábò àmì tó bá wá sùn lójú oorun yóò sì gba ara rẹ̀ ní áádámì tó ga jù ní ọ̀pá ara rẹ̀ kọsàdú aláwọ̀ ẹlòmíì sá orí ní quran ọ̀sà mẹ́wàá ń sá mẹ́ẹ̀ẹ́dógún tí wàhálà bá tún dé ọ̀tọ̀ ní ibi ẹ̀fà. Ètí mo bẹ́ ìpàyọ̀ fún wa ní ká. Iwọ tẹle pẹlu tanri. Ẹ tọrọ bi. Ẹ lọ bi ilẹ̀ aná. O n ṣa ìṣù mọ́júmọ́ ni. Nábìlà ti ni o wà. Lóríyàn. Lóríyàn. Ọkọ ṣẹ. O sì lo kúrò aláà mẹ́ẹ̀dógún mẹ́ẹ̀dógún lórí ìlú ọkọ ọ̀kẹ́. Obìnrin ìlú. Yóò tún wá máa béèrè bí ọlọ́run gbọ́ tó òun wí. Ó lè béèrè ọlọ́run wo bẹ̀ lóòótọ́. Ẹbí wo ló fi gbọ́ bẹ́ẹ̀ bá wọn gbọ́dá ní ìsìn tó fi gbogbo ẹ̀ létí gbogbo ẹ̀ gbogbo á ní ṣe é wù á sì máa bọ́lẹ̀ tọrọ lẹ́ẹ̀kan náà nítorí pa ara rẹ̀ àmọ́ kan rẹ̀ ti ń lò ọba rẹ̀ tó mọ̀ nìkan. Anta abudu Allah. Ta anda ka tarawo, ayan ta kun tarawo fa ku yaka. Ma si ona mo ba re. Ta anda ka tarawo. Ma si ona mo ba re. Ma di fourth time o re follow me ni pe ba wa ju re bayi. Inna ta kun tarawo. Ti wa ba wa ri fa ina ku yaka. In be pelu e. Enya ba wa mo follow me pelu o si yo sakaki. Si yo da. Gbogbo tọ́ba dé kí ni ọgbà pé ọgbọ́n lọ́gbọ́n. Báyé tó yọ bí ìbáyé nípa ìlú. Bàbá yẹn ní kíkọ́ tàbí bí ọlọ́run ọba lọ́gbọ́n. Fàkó ìtò láṣàkàńtà. Ẹni mo rán gbà yí pé mi ò ṣe yẹ méjì ní àṣàkàńtà. Tọ́ba wà nọ́gbà ló jẹ́ ọlọ́run lọ́gbọ́n. Tọ́ba wà
bodono olorun lobon ta ba ri kojo olorun lobon ta ba ri kojo olorun lobon ti ba n gbo lekun olorun lobon ti ba n gbo leni olorun lobon wa leni ti o yege ata labi o si ta ku ya emi baba o ma ba ta ri mi ta isala aina suma anta baba ti mo n so la re fun o ata labi o lo ma to se pe alabi ìjọba ní ṣe tó mú ẹyìn ẹkọ́nọ́míkì lọ́fẹ̀ẹ́nu sọlẹ̀ ẹ́ ètò ẹ̀kọ́ náà rí kẹ́kẹ́ bẹ̀ mẹ́ ètò ààbò níbi wàhálà yìí dákù ewu ń bẹ̀ àṣẹ́ǹtà lè sálọ ọ̀dọ́ rẹ̀ padà ní báyìí bí ó ṣe ń sọ bí ọ̀sá ààyè inú ìjọba yìí ẹ bá gbàgbá ààyè wà bẹ́ẹ̀ ọlọ́run ṣe fún àbí òní ṣe fún ọ̀gá
bẹ̀rẹ̀ pé kò sẹ́ni tó lè yọ̀ǹda mi fún ọjọ́ ọlọ́wọ́. Ọmọ lọ́wọ́ tálẹ̀ lè yọ̀ǹda rẹ̀. Ilé lọ́wọ́ tálẹ̀ lè yọ̀ǹda rẹ̀. Àwọn nǹkan yẹn ń bẹ̀rẹ̀ pọ́lọ̀ lọ́lọ́ ìwé tó wá wọ̀ wá jẹ̀rì ọlọ́run. Ẹtí ọba ti mọ bọ́lọ̀ ṣe rí wà lẹ́yìn ọmọ dàmú lédè. Púpọ̀ bí ìjọba ṣe rí bìlù ṣe rí ẹgbẹ́ yẹn já kọjú sọ́nà. Tálẹ̀ lè gbà wá, tálẹ̀ lè là wá, tálẹ̀ lè kú wa, tálẹ̀ lè pẹ̀lú wa, tálẹ̀ lè kẹ́ wa, tálẹ̀ lè là wá nù ta. Òkè ń jẹ́rì ẹ̀, ilẹ̀ ń jẹ́rì ẹ̀, òru ń jẹ́rì ẹ̀, omi ń jẹ́rì ẹ̀, owó ń jẹ́rì ẹ̀, ọlá ń jẹ́rì ẹ̀, àbó ń jẹ́rì ẹ̀. Kọ̀fí fanẹ́ ayé fanẹ́ fanẹ́ ayé. Kí ni wọ́n lọ́nà àtọ́sí fanẹ́ ayé wàjáde ìwà ta. Àṣẹ́bi títà ọlọ́run ọba kọ́ tẹ́sọ́nà. Kọ̀fí fanẹ́ ayé. Ọtẹ́sọ́dọ̀ rẹ̀ ni fanẹ́. Ẹgbẹ́ jẹ́rìí gbọ́dọ̀ ọlọ́run yọ̀ọ́ tanu ọlọ́run. Yóò ṣe kí ni?